Wo ló ń ṣe tó tún sọ rẹ di ọdẹ lóko tó ń wojú kínní kí ló ṣe. ọ̀rẹ́ mu ní tí mo rí orí pínrín. kí ló rí. wo nọ́mbà yìí 44 50 single 4 yé pa ẹgbẹ́ ní tí mo rí rè ònù. kí ni. bàjẹ́ bu ni téèyàn bá gbówó lé èèpà rẹ̀ pa ó ń tọ̀ á dàbí kọ́ lọ bẹ́ẹ̀ ni kó tó lọ sọ́sọ́ owó ni. ṣé lóòótọ́ ni jàkásùmọ̀. ìyẹn eléyìí. 44 50 single 4 3 direct nù tí ò tiẹ̀ léwu rárá. sọ wá rí 44 single 5 yìí 2 direct nù. ṣé pé téèyàn bá fi owó gidi sí i olúwa ti dolówó ni. owó tabua onítàn yóò lówó ju Dangote lọ. téèyàn bá fowó gidi sí i. owó tabua tí sọ kékeré. ṣé lóòótọ́. yéè. a jẹ́ pé mo soríire nù. àgàgà kí wọ́n ta lọ́dọ̀ sàkọ́ tẹ́ ń gbọ́ owó tabua ó ti dé. ṣé pé 44 50 single 4 3 direct ó nìyàn 44 single 5 2 direct kakobo. kó bá kó wà tẹ́ ń gbọ́ owó tabua sìkìsìkì máa bẹ̀. owó ti dé.